E ka son ni bi gugu ti e tin wo wa oruko mi ni Oluwadara Adeboye lati BBC News Yoruba bi e de si se ngu ile olugbe baba suwe baba Tunde Omidina ni awa ni adugbo Ewu Elepe ni Ikorodu ni ilu Ikorodu nibi ti olugbe baba Tunde Omidina ngbe ki o to salaisi bi a de se ngu ibi baya ti ri pe won ti gbe ibi ti won ma sin olugbe na si awon eyan lo ti lo ti po nile nile olugbe baba Tunde Omidina ti gbogbo aye mo si baba suwe ba te se ri awon eyan lo ti ko ohun ti won le so nipa olugbe na ni inu iwe condolence ti ti a le ri bayi ile olugbe na ni awa awon eyan ti ko nkan ti won mo nipa olugbe baba suwe awon eyan wa ni okele won ti won kedun pelu awon ara ati ebi baba suwe ile inu ile baba suwe ni awa bayi ti ati mu igbogbo wa bayi e je ka de oke ka ri awon eyan na ti won wa ninu ile won ile baba suwe ni awa bayi ti awon eyan o tin kedun nipa olugbe na. Bi a ti se so awon ti pe olugbe na salaisi lana bi a re se fihan yin ibi ti won gbe ti won gbele ri ti won ti ma sin olugbe baba Tunde Omidina ti a mo si baba suwe ara eyan atojulumo lo ti pejo nile won ni adugbo Elepe ni ilu Ikorodu lati ba won kedun a wo bi a le ri ẹnìkan àbí èèyàn méjì bá sọ̀rọ̀ ẹ jọ ṣe lè bá wa dárúkọ yín fáwọn èèyàn. Má tún kí ni ẹ lè sọ nípa baba Tunde Omidina tí àwọn èèyàn mọ̀ sí baba Suwe. Ẹjọ́ ṣáà lè bọ́ síta púpọ̀ ń bí wáyé. Aya gbẹ̀yìn wọn as you can see àwọn èèyàn lélẹ̀ ọ̀pọ̀ èèyàn ló máa kú tó jẹ́ pé wọn ẹ̀mí rògbò wọn so a dúpẹ́ lọ́wọ́ ọlọ́run torí pé láti àná tí incident yẹn ti ṣẹlẹ̀ ọlọ́run wà pẹ̀lú ẹbí ọlọ́run ọlọ́run àti máa bá wa gbà ní pé kọ́lọ́run má ṣe ní àfọ́fà ọlọ́run kò jọ kó jẹ́ kí ọdún kó jìnà síra wọn pápá ìjọ ní ní movie industry ọlọ́run kó túbọ̀ bá wa jù wọ́n mú ká má ṣe rí ewé eléyìí tẹ̀lé mọ́ to crown everything on baba Suwe is a famous man, is a star.
That's all I can say for now. So kini o ma le gbagbe kan tele te mo nipa baba suwe. Yes. O ma le gbagbe ti mo mo nipa won ni pe when I was teaching in Nkubeyi school, there was a staff there. This is Olaniyi. Igba to ni problem o le. She came to me ni ma ba no ni problem na lo wa se. So, igba to ma pada wa, ni so fun mi pe ile baba suwe. Baba suwe o gba won ran lowo. She was weeping. She wept on food. Only Baba Suwe gba 1 naira lowo ohun titi titi tawon fi kuro nu ile. And so many other people be yen gbogbo awon ton gbe nu ile to pe ati pa temi ti mo ti won gbe bibai. Mo gba 1 naira lowo ohun. Aso fun pe free. Gbogbo lowo ohun. So sasa ni landlord to le se pe kon gbe le ohun lo fe. Kedun pelu ebi omidina iye tin se ti baba so ki ebi omidina fun baba oko baba ti won padanu te ba fe mo nipa oye lagbaye e kan si wa ni BBC News Yoruba lori Facebook, Instagram, tori website. E sebo.